Jetan. Ní ìbàlúwà dúró sí ni. Ní ìbàlúwà dúró sí ni. Mo ti wá káàkiri gbogbo àgbáyé. Kọ́kọ́ dàgbọ́n Ọlọ́run ló sọ pé kí n gbẹ̀kùlé. Mi bá má rí ẹ. Kí ló ṣe gangan? Tó ti gba bisikì tẹ. Ní sùúrù. Yẹmi Túndé ló gba bisikì àbí. Yẹtúndé ti bàjẹ́ lẹ́nu. Ọmọ kan tó máa ṣe fún mi. Ọkọ tó di pa máa lọ fẹjọ́ Túndé sùn gangan. Mo máa mọ ẹlọ́gbọ́dọ̀ Dorcas. Ìṣàkì. Nǹkan Dorcas tó bá pè ní Bosslady. Tó wà ní USA. Ẹni gangan tó ń Ọlọ́run kan ló gbé dètò sọ́gbọ́n. Yẹtúndé gangan máa bàjẹ́ bọ́ ní sùúrù. Jẹ́jẹ́ kí wọ́n lọ sọ́dọ̀ Dorcas tó ṣe bẹ́ẹ̀ dé. Ibẹ̀ ló ti máa jẹun. Wàláì. Wàláì wá jẹun. Wàláì. Ṣé máa lọ máa pọ̀ tó máa fi gbóúnjẹ wá. Lọ máa pọ̀ wá. Wàhálà wà o. Tó èmi tí mi ò gbóyìnbó dáadáa bí ẹ ti túbú dìdì lọ síbi tó ti ṣe birthday. Nígbà tí bá mú òun lọ sí ó wá fi ṣe kí Dorcas gan má jẹ́ kí n wọnú plane mọ́. Bosslady Dorcas. I'm using this medium to feed you. Happy birthday, may you live long. Long life and prosperity. Gbọ́dún kan ni. Ṣé kí n tẹ̀lé wẹ́rẹ́ lọ gbá kókà lọ fi gba rice. Afẹ́nifẹ́re kó bá mi ṣọpẹ́. Èní ọjọ́ ìbí mi. Onílé kókó máa mi. Tí mo ti pé olórin. Onílé kókó máa mi. Mo pẹ́ pípọ̀ rẹ̀ kó bá mi dúpẹ́. Afẹ́nifẹ́re kó bá mi ṣọpẹ́.